ó ní òwe kan táwọn bàbá wa mọ̀ ń parí pé tó bá kú ọba tó kú alágbẹ̀dẹ dandan ni kẹ́nìkan fẹ́ náà. ẹ̀yin náà mọ̀ wò pé tó bá kú ọba tó kú alágbẹ̀dẹ dandan ni kẹ́nìkan fẹ́ náà. Kí ni ìtumọ̀? Kí ni ọba ń wá nílé arọ́ tó fi di pé òun àtàlágbẹ̀dẹ wọ́n jọ ń fẹ́ náà? Rí ìmọ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí wípé bóyá ọba bóyá òun àti alágbẹ̀dẹ jọ jẹ́ ọ̀rẹ́. Ṣé mọ̀ pé ní ọ̀pọ̀ ìgbà àwọn tó bá wà níbi ipò ọba báyìí àwọn náà máa ń fẹ́ kí àwọn máa ní ìpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú àwọn tó bá jẹ́ èèyàn wọn láìsí pé bóyá àwọn ẹ̀ṣọ́ pé bóyá wọ́n tẹ̀lé wọn jáde. Bọ́ba bá wá lọ kí ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ alágbẹ̀dẹ tí àwọn ọ̀sọ́mọgbé alágbẹ̀dẹ ìyún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ táwọn náà sì ń lé arọ́ tó jẹ́ pé alágbẹ̀dẹ nìkan ni, àti pé bó ṣe bá alágbẹ̀dẹ ń lé arọ́ ó ṣeé ṣe kálágbẹ̀dẹ náà ti sọ fún àwọn ọ̀sọ́mọgbé rẹ̀ pé kí wọ́n yẹ̀bá fóun. Yóò bá kú ọba tí ó sì kú alágbẹ̀dẹ. Bóyá alágbẹ̀dẹ wá ń ṣe nǹkan kan lọ́wọ́ nígbà náà ìyún ò nílé arọ́, bóyá níbi tó ti mú ẹ̀wìrì títí ń fi ẹ̀mú múná so náà ni ó tún wá máa fẹ́ ná. Ṣẹ̀sì mọ̀ pọ̀ rẹ̀ lòun àtọba jọ jẹ́. Ọgbọ́n náà ni ó fi sọ fún ọba pé mo sì ti mú kinní kábíyèsí o ẹkàn bá ń fẹ́ níbẹ̀ o ẹkàn bá ń fẹ́. Bó sì jẹ́ pé ẹ̀múùmù náà ni ó sọ pé kí kábíyèsí ò mú kí wọ́n fi bó mú kinní kóhùn fẹ́ náà tiẹ̀. Ẹsẹ̀ mọ̀ pé bó bá sàkó ọba tó kọ alágbẹ̀dẹ ẹnìkan sáfẹ́ náà lé arọ́ ni. Òwe ni o, àlàyé èèyàn ni. Ṣùgbọ́n kí wá nìtumọ̀ òwe ọ̀hún gangan? Ó ní pé tó bá kú níbi tí ò bá ti sí èèyàn tó tọ́ kó ṣe nǹkan àbí èèyàn tó mọ̀ jù nípa nǹkan tí ò sí nítòsí, táwa wò pé kàkà tí àkókò yìí ó fi lọ àbí kàkà tí nǹkan yìí ó fi ṣòfò, ẹ̀yin náà gbìyànjú káwọn tó wà ńlẹ̀ káwọn náà ń gbìyànjú rẹ̀. Ó dá fàpẹẹrẹ bí ò bá yé yín. Mo rántí ọdún iléyá kan tá a ṣe lọ ìyún nílùú wa ní gbọ̀ngàn Olúfì àrọ̀pọ̀ ìjà lọ́hùn. Àti ti yí dìde ká sì pa ẹran ọdún, àmọ́ gbogbo àwọn aláàfáà tí wọ́n bá wá pa ẹran ọdún gbogbo wọn ti lọ. Àárí ẹnì kankan, èmi àti ẹ̀gbọ́n mi kan ló kù. La wá wò pé kí la wá fẹ́ ṣe. Bẹ́ẹ̀ sì rèé bàbá wa tó tún wà nílé arúgbó ni wọ́n. Sáwà pé bàbá pé torí pàwọ̀ mẹ́rán pa kékan ò súnmọ́ wa ni. Bàbá bọ́ta níbi àti wá ń fẹsẹ̀ palẹ̀ tá a ti ń fẹsẹ̀ palẹ̀. Bàbá ní kí lẹ fẹ́ sí bá ní àwọn àáfàá tí wọ́n bá wa pa ẹran ni. Bàbá bá ní ẹ̀yin ọ̀wá lè dàgbà ní bàbá àpẹran rí bá apá gan àwọn bá sì kún. Bàbá ní ọ̀dà níbi ọ̀rọ̀ dé dúró yìí àwọn náà ràn wá lọ́wọ́ àwọn ọba wa pa. Bàbá ní àìrọ̀ ẹ̀yin àgbàlagbà ẹ̀yin arúgbó lẹ́wàá bá wa. Bàbá ní tó bá kú ọba tó kú alágbẹ̀dẹ dandan ni kẹ́nìkan fẹ́ ná. Ẹ̀jẹ̀ ràn yín lọ mo máa pa. Bí bàbá ṣe bá wa parí o. Níbẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́ òwe ọ̀hún níjọ́ náà. Níbi wọ́n ti lórú òwe ọ̀nà níbi tí ò bá ti sí àwọn tó tọ́ kó ṣe nǹkan tó tọ́ lásìkò tó tọ́ tó jẹ́ pé àwọn tó wà ń bẹ̀ àwọn ni wọ́n ṣe bí wọ́n ṣe máa ṣe. Níbẹ̀ ni wọ́n ti ń parú òwe bẹ́ẹ̀ pé tó bá kú ọba tó kú alágbẹ̀dẹ dandan ni kẹ́nìkan fẹ́ ná. Lẹ́ẹ̀kan sí Síkírù Àyìndé Ọpẹ́yẹmí Ojú Ìtèrè lórúkọ títẹ̀.